Ọlọ́run jẹ́ dẹni àná yóò wọlé àwọn tẹ́ tí wá ṣe bẹ́ẹ̀ fún tó pọ̀ alijamali Ọlọ́run dákun má jẹ́ dẹni àná. Akẹ́ àjà ní ògo orin tí àmì ìṣẹ́wọ́ fi máa ń kí náà ní káàbọ̀ ọmọ àfikéwù sọ̀rọ̀ ọmọ àfikéwù sọ̀rọ̀ kílẹ̀ ẹ̀ lánú káàbọ̀ ògo ṣàbábì. káàbọ̀ káàbọ̀. kí máa wá kéwù káàkiri kí tó máa fi kájà ní ògo kéwù àmì ìṣẹ́wọ́ fi náà ní ké ọmọ àfikéwù sọ̀rọ̀ ọmọ àfikéwù sọ̀rọ̀ kílẹ̀ ẹ̀ lánú káàbọ̀. káàbọ̀. Gaothu Shabaab. Bàbá ọlọ́kọ̀ tuntun highlander tuntun tún ti dé. káàbọ̀ ó ti ẹ̀dá tó jẹ́ ẹ̀yin olórin náà lẹ́sìn yín lẹ́ fira yín sẹ̀sìn. ẹ̀yin olórin náà lẹ́ tún fira yín sẹ̀sìn. káàbọ̀ ọmọ àfikéwù sọ̀rọ̀ ọmọ àfikéwù sọ̀rọ̀ kílẹ̀ ẹ̀ lánà káàbọ̀ Gaothu. káàbọ̀ káàbọ̀. ẹ tọ́ lọ ń fọyọ́ láàrin wa nìyẹn. káàbọ̀ káàbọ̀. ọmọ tó ń sọ lọ́wọ́ tí wọ́n fi máa ń sọ lọ́la. ọmọ àfikéwù sọ̀rọ̀ kílẹ̀ ẹ̀ lánà káàbọ̀. Gaothu káàbọ̀ káàbọ̀. Bàbá Manaro fẹ́ràn Gaothu tán yẹnyẹn. Bàbá ọmọ tòní ọ fẹ́ràn Gaothu tán yẹnyẹn. Wàláhi làzí. Bàbá Aisha, Abu Aisha. Bàbá káàbọ̀. Ọmọ àfikéwù sọ̀rọ̀. Ọmọ àfikéwù sọ̀rọ̀ kílẹ̀ lánà Gaothu. káàbọ̀. Bàbá wíìsì ló lórí tí kẹ́yìn. Orin Amiru Shabaab. Oní bí máa kí Gaothu. ọmọ àfikéwù sọ̀rọ̀ ọmọ àfikéwù sọ̀rọ̀ kílẹ̀ lánà káàbọ̀. alájà wa aláwùsá ìyá pàṣọ àǹkì. ọmọ àfikéwù sọ̀rọ̀ ọmọ àfikéwù sọ̀rọ̀ kílẹ̀ lánà káàbọ̀. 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 ọmọ ìmáàmù Ọbàgùn káàbọ̀. ọmọ àfikéwù sọ̀rọ̀ kílẹ̀ lánà káàbọ̀. sọ̀rọ̀ kílẹ̀ lánà káàbọ̀. ọmọ àfikéwù sọ̀rọ̀ kílẹ̀ lánà káàbọ̀. àfi Ọlọ́run àfi múlùkù Ọlọ́run àti dátù Ọlọ́run àti kódérò Ọlọ́run. ó wá jọ. àfi bí Ọlọ́run fún àlùfáà wa àgbà fadilatu sheikh. bàbá wa ìlúbọ akíkalẹ̀ yín ẹ káàbọ̀. Jabir Gaothu Shabaab. àfi Ọlọ́run kí yín. kò ní bàjẹ́. ọba títí ṣe látàná tí ń ṣe lọ́wọ́ tó bá di ọ̀la Ọlọ́run dákun má fi àpadà sí búkẹ́ yín. amina. iṣẹ́ tẹ̀ ń jẹ́ nìsín ti pọ̀ gan. àwọn wàláhi làzim. àwọn lẹ́mọ̀ ló wá kí Gaothu. ó ti pọ̀ gan. rọ̀kọ́sọ̀. iṣẹ́ yín ti pọ̀ gan. classic. yàtọ̀ sí mímọ̀ tẹ́ ń nà sára rẹ̀ káàkiri kò sí ìsinmi mọ́. Ọlọ́run níjó bàjẹ́. mo lè sọ pé mo wà nínú àwọn #1 followers tí ń tẹ̀lé yín torí wọ́n ti gbé mi cross bridge àwọn Facebook. Allah. òde ìṣẹ́jú lẹ́ ń gbà nísìn. Allahu akbar. ọba tó ní kẹ́ máa jíṣẹ́ náà pẹ̀lú àlàáfíà ara tó bá di ọ̀la ajizu ò ní dé báyìí. kíkí Gaothu jù bẹ́ẹ̀ lọ. ọlọ́lá ilaha Ọlọ́run illallah. níjó Muhammadu bàjẹ́. Rasulullah. kíkí wọ́n jù bẹ́ẹ̀ lọ àmọ́ ọ̀rọ̀ kan mo fẹ́ yanjú. nígbà tí Ọlọ́run náà ro Gaothu Shabaab àwa àtàwọn ẹrú Ọlọ́run kan wá wà níbì kan àfàwà sheikh wa àfàwà Abdulwasi tí wọ́n ti lọ sálì kìyàmà. ọlọ́mùbá kẹwọn. alimubaraki ọlọ́mùbá kẹwọn. àmín. níbi fìdáwò wọn la lọ àwa wà ń bẹ àwa ń sọ̀rọ̀ láwọ̀ ọ̀dọ́ nínú àwọn ọ̀dọ́ tájọ wà ń bẹ náà ń bẹ láàrin wa èmi wá ń sọ̀rọ̀ ọjọ́ tọ́lọ̀ ní kẹ́ kọ́kọ́ sílẹ̀ àkọ́kọ́ bẹ́ẹ̀ni. ipe ẹ̀wá ntọ́lọ̀ fún Gaothu yìí eléyìí ti kú ní skámù o akíkalẹ̀ orí Ọlọ́run ni alájà wa aláwùsá. orí Ọlọ́run yẹn ló dé ẹ̀dá kan jẹ́ pass message ẹnìkan wá sọ̀rọ̀ láàrin wa Gaothu Shabaab mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ẹnìkan wá sọ̀rọ̀ pé irọ́ ni ike ni ìjọba ó ní ike ni wàláhì tó sọ náà bẹ́ẹ̀ bì
tó ní kíni. mo fọkọ̀ bò láti. ìjà kú lórí ẹ̀. mo kí ìjọba tí wọ́n wọlé. Shamuza zamani ìjọba. mo kí àfàwọn ìjọba tí wọ́n wọlé. tẹ̀sà báńkà sáwà. àwọn afọ oníwàásí náà nìyẹn. mo kí àfọ oníwàásí àkọ́kọ́ lọ́wọ́. ìjọba. ṣé wọ́n Gaothu Shabaab làfọ àwọn ìjọba náà wọlé. àfọ Gaothu Shabaab ẹrú ọlọ́run náà wá ní gbogbo tí náà pé ike. alájà wa Kafilat Olúwatóyìn akí ìjókòó yín. ó ní ike ní àbáwọ̀ èlùbọ́ ẹ dákun ẹ bá súnmọ́ ẹ dákun mo fẹ́ máa rí Gaothu Shabaab. akí ìjókòó alhaja wa ọmọọba Gaothu Shabaab Mátàmí Adéníkẹ́. ẹni náà ẹrú ọlọ́run náà wá ní ó ní ike ni ẹjú bàrà. mo wá ní bí ike mo ní èmi o pẹ̀lú búùdù northern tọ́lọ̀ ń bu èmi ọlọ́run ló ń nàró àfọwọ́ Gaothu Shabaab. akí ìjókòó gbogbo tí jẹ́ classic ọdún mẹ́ta ti wá lọ lórí ike ni o ike ni o ń fún yín ní umura àwa náà ní fún ní umura yìí o bẹ́ẹ̀ni. ń fún wa ní hajj láì bá pawó rẹ̀. ike náà ni ẹ sì bá kábò rẹ̀ àwọn tá a sì ń sọ yìí wàláhì ẹ̀ ń ná wọn lówó. akí ìyá wa gbogbo àwọn ìyá wa. ìsọ ilé ìtorí pé bóyá ẹ̀rí pé ń dákọ̀ ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. ètò wà ń bì. Allahu akbar. tó bá tún gba máìkì nísìnyí yóò tún kí yóò tún gbowó. bẹ́ẹ̀ni. akí àwọn ìyá wa alibarika. wàláhì yóò tún gbowó lọ́wọ́ yín. àwọn ìyá wa alibarika. àmọ́ gbogbo tó bá wù kéèyàn kí ìyá sọ dìsá. ìyá dìsá àti mọ́mí Usman. ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. ajé olókun kò ní orí bàjẹ́. ọlọ́run náà lá àṣà mọ́ni àṣà yà ọmọ alájà bẹ́ẹ̀ lọ Masud. táwa kálítù aládìẹ. ìtàkè talára yín ọlọ́run ní mú kó láéláé bisimilayi. a lè dákọ rẹ tó lẹ́yìn lè dákọ. anabi ni man ẹ̀yin lè satara dákọ. abudan satara Allahu yamal qiyamah. ọlọ́run ní ká sàtàrọ̀ rẹ̀. ìwọ náà máa lórí burúkú bí. ẹrú kan náà ń pè láyé anabi wa Muhammad. sallallahu alaihi wasallam. ó fẹ́ túrọ̀ àṣírí bẹ́ẹ̀ anabi wa pè é baba Mubasiru baba wa gbà a lè dákọ. anabi wa pè ẹrú ọlọ́run náà ó lọ fẹ́ tú àṣírí ẹnìkan anabi wa ní law satarahu. akíwọlé Maulana Darussalam. law satara. ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. amina. tọba bò láṣìírí ọlọ́run ó bò láṣìírí. akíwọlé afáwọ̀ àgbà. ètò kù nísìnyí. bàbá wa Sheikh Al-Fulani. Al-Fulani. gẹ́gẹ́ bí ètò bàbá wa ìjọba. bàbá wa gbọ́ níwáàsí tèmi. ahlan wa sahlan. ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ pẹ̀lú òkú. Àmín. ọlọ́run ní ká Al-Fulani. la hawla wala quwwata. illa billahi. gẹ́gẹ́ bá